Iṣẹ́ irun jẹ́ iṣẹ́ ìyá tó bí mi lọ́mọ. Mo wà ní primary 6 ìwé kẹfà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni ìyá mi ti ń ṣe iṣẹ́ irun tí wọ́n sì ń lọ tà ní Èkó. Àtìgbà yẹn ni èmi náà ti fi ojú sí i tó sì jẹ́ nǹkan tí mo mọ̀ ọ́ ṣe. Ẹ kú dédé ìwòyí o. Orúkọ mi ni Muritàlá Nafisat. Mo jẹ́ ọmọ bíbí ìlú Igbó-Ọrà. Ilé alájẹ ni ilé bàbá tó bí mi lọ́mọ nílùú Igbó-Ọrà. Ilé asálú ni ilé ìyá tó bí mi lọ́mọ nílùú Igbó-Ọrà. Àdúgbò ibi tí a ti ń ṣerú ni ilé oníjàbẹ́ ìsàlẹ̀ ọba Igbó-Ọrà. Bá ṣe máa ń ṣe iṣẹ́ irú rẹ̀. Nǹkan tí mo gbé lọ́wọ́ yìí, ìyèrè ló ń jẹ́, èso ìgbá ni. Ìyèrè yìí tá bá ti gbé kalẹ̀, á dà sínú báàfù kan nínú bàsíà kan, á wá da omi sí i. Tó bá ti tó bí ìṣẹ́jú 5, á da omi kúrò nínú ẹ̀, á bu ìyẹ̀pẹ̀ sí i. Tá bá ti wá bu ìyẹ̀pẹ̀ sí i, á tẹ̀. Tá bá ti tẹ̀ gbogbo ìdọ̀tí kúrò lára rẹ̀, á mọ́. Tó bá ti mọ́, á ṣàn nù nínú omi. Tó bá ti mọ́, á dà á sí orí iná. Tá bá ti dà á sí orí iná, á kó igi sí i, á dáná sí i. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní sè láti bí aago 8 àárọ̀ kó tó di bí aago 4, ó máa ti jiná. Tá bá ti ń sè, a máa bomi sí i. Tá bá ti ń sè, a máa bomi sí i. Tá bá ti sè bẹ́ẹ̀ tán tó bá ti jiná, tó bá wá di ọjọ́ kejì, á dà sí ilẹ̀, á gbé kúrò nínú orin, á dà sínú asẹ́, á nà sí ilẹ̀, atẹ́gùn á fẹ́ sí i. Tí atẹ́gùn bá ti fẹ́ sí i, tó bá ti tutù, á tún dà sínú báàfù. Á máa fi ẹsẹ̀ tẹ̀ gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe ń tẹ̀. Tá bá ti wá fi ẹsẹ̀ tẹ̀ tó bá ti mọ́, á gbé báàfù kalẹ̀, á bu omi sí i, á mú asẹ́, á tún dà sínú asẹ́, á tún ṣàn. Tá bá tún ti ṣàn tó bá tún ti mọ́, á tún gbé kalẹ̀, á romi, á tún dà sínú báàfù ní ẹlẹ́ẹ̀kejì. Tá bá ti dà sínú báàfù ní ẹlẹ́ẹ̀kejì, á tún tẹ̀. Tá bá ti tẹ̀ tó bá ti mọ́, irú oríṣi méjì ló wà, irú woro àti irú pẹ̀tẹ̀. Irú woro òun ni a máa fi ń ṣe ẹ̀fọ́ tàbí tá bá fẹ́ fi ṣe bàtà ráìsì. Irú pẹ̀tẹ̀ a máa fi ń ṣe ewédú, ilá, ìlàsà. Àwọn ẹlòmíì tún máa ń fi irú pẹ̀tẹ̀ ṣe ẹ̀fọ́ tó bá ṣe wù wọ́n sí. Tá bá ti wá tẹ irú yẹn tán ní ẹlẹ́ẹ̀kejì tó bá ti mọ́, tó bá jẹ́ pé irú woro la fẹ́ fi ṣe, á fi ẹlẹ́rọ yìí síbẹ̀. Ẹlẹ́rọ yìí ìsàlẹ̀ odò ni a ti máa ń lọ bù. Ó jẹ́ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó wà ní ìsàlẹ̀ odò. Tá bá ti fi sí i, tó bá ti dúdú, tó bá tó bí ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 10, á wá ṣàn. Tá bá ti ṣàn tán, á dà sérí iná, á fi iyọ̀ sí i, á bomi sí i, á wá kó igi sí ìdí ẹ̀, á tún gbé kaná. Tó bá ti wá hó, á wá gbé lọ sí á wá gbọ̀n sínú báàfù, á tún gbé lọ sínú ilé. Ó níbi kan tí a máa ń bò mọ́ títí di ọjọ́ kejì. Tó bá ti di á wá daṣọ bò lórí. Tá bá ti dà sínú àpẹ̀rẹ̀ tán, á daṣọ bò lórí. Tó bá ti di ọjọ́ kejì, ó ti di irú woro. Tó bá ti jẹ́ pé pẹ̀tẹ̀ ni, tá bá ti ṣan pẹ̀tẹ̀ tán ní ẹlẹ́ẹ̀kejì, kò nídìí ká fi ẹlẹ́rọ yìí sí i mọ́. Ikú irú yìí ni a fi sí. Wọ́n tún máa ń pè é ní aládùn. Ọmọ ìṣápá ni wọ́n máa fi ń ṣe. Tá bá ti fi sí i, á gbé òun náà kaná. Tó bá ti hó, á dà sínú asẹ́, á gbé wọlé. Tá bá ti gbé wọlé, á dà sínú apẹ̀rẹ̀, á daṣọ bò. Tó bá ti di ọjọ́ kejì, òun náà ti di irú pẹ̀tẹ̀. Tá bá ti parí ẹ̀ bí pẹ̀tẹ̀ ṣe máa ń rí, bí woro ṣe máa ń rí. Ìyèrè yìí wọ́n máa ń gbìn ni. Ó ní igi. Ẹ mọ̀ bí kaṣú nísìnyí, tá bá gbin kaṣú tó bá dàgbà, a máa ń yẹ ọmọ ẹ̀. Wọ́n ṣe máa ń gbin òun náà nìyẹn. Tó bá ti wá gbìn, tó bá ti dàgbà, tó bá ti tó yè, wọ́n á lọ sóko, wọ́n á lọ mú. Bí inú èpò báyìí ló máa ń wà, wọ́n á ṣin. Tó bá ti ṣi tán, wọ́n á fọ̀dọ̀tí ara rẹ̀, wọ́n á sá. Wọ́n máa ń tà fún àwa ni. Wọ́n á sá. Tó bá ti sá, tó bá ti gbẹ, wọ́n á wá gbé wá fún àwa. Àwòrán làá fi máa ń ṣe irú. Ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àyíká ibi tá wà yìí, igi ìgbá pọ̀ ń bẹ. Àmọ́ nísìnyí wọ́n ti gé, wọ́n ti fi ṣe gẹdú. Ó ní àwọn kan tó máa ń lọ rà wá, tó máa ń tún tà fún wa. Wọ́n máa ń rà ní Ṣakí, Ìbàdàn, Ìlọrin. Wọ́n ṣáà máa ń rà káàkiri ṣá. Wọ́n kàn máa ń gbé wá fún àwa. Kọ̀ọ̀kan sì kù ní báyìí náà o. Lẹ́kọ̀ọ́ tó bá ti di àsìkò òjò, wọ́n máa ń rí. Àmọ́ kò kí ń tó. Nǹkan tó fi jẹ́ pé àwọn onírò Ìlọrin ló pọ̀ jù ní. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ wọn ni ìyèrè pọ̀ sí. Àwọn ni wọ́n á ti rà, wọ́n á ti kó pamọ́. Èyí tó bá ṣẹ́kù, òun ni wọ́n máa ń tà fún
àwọn tó máa ń lọ rà táwa máa ń tún ṣe bó bá jẹ́ pé bó ṣe pọ̀ nílọrin ló ṣe pọ̀ lọ́dọ̀ wa ń bí náà ni àwọn tí wọ́n máa ṣe ń bí náà wọ́n á pọ̀. pẹ̀tù lélẹ̀ wòrò lélẹ̀ tó bá ti bò tó bá ti dijọ́ kejì ló máa ń rí báyìí. so tó bá ti ṣe báyìí ó ti délẹ̀ nìyẹn. ó ti délẹ̀ a lè fi ṣe ọbẹ̀. iṣẹ́ irú ṣíṣe ó jẹ́ iṣẹ́ tí ó dáa iṣẹ́ tó dáa tó jẹ́ pé téèyàn bá ń ṣe téèyàn bá mú torí iṣẹ́ irú ó ní nǹkan kan èèyàn gbọ́dọ̀ mú kan mọ́kan èèyàn gbọ́dọ̀ mú kan mọ́kan pé mo mú kan mọ́kan tàbí pé ìyá alágbèjà gbé nǹkan wá mo sáré lu jìbìtì èèyàn gbọ́dọ̀ fi jìbìtì sí téèyàn bá ti ń fi òtítọ́ inú ṣe téèyàn sì ń ṣe lọ́nà tó yẹ pé èèyàn ṣe iṣẹ́ irú jẹ́ iṣẹ́ gidi kò ṣe iṣẹ́ tí máa ń pọ́n yẹn láṣọ iṣẹ́ tí máa ń mọ́ yẹn láṣọ ni iṣẹ́ tí irú máa ń ṣe ó pọ̀ lára àkọ́kọ́ ó máa ń fún ara lókun ẹ̀kejì ó máa ń ṣiṣẹ́ fún ojú tí èèyàn bá ń jẹ irú ojú èèyàn máa clear ojú èèyàn máa rí rekete dára tó pé èrè kò ní iṣẹ́ irú sì tún ní ó tún wúlò fún àwọn tó bá ní ìfọ́pá omi tá a bá fi sè é àwọn tó bá ní ìfọ́pá wọ́n máa ń mú àwọn ẹlòmíì wọ́n máa ń fi mílíìkì sí àwọn ẹlòmíì máa ń fi oyin sí tó bá mú ó máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfọ́pá irú 3 ló wà láyé àmọ́ irú 2 òun ni irú tó dáa irú 3 Ọlọ́run má jẹ́ ká rí irú woro òun lè mọ̀ kó mo ti sọ tẹ́lẹ̀ òun la máa fi ń ṣe ẹ̀fọ́ ata rice irú pẹ̀tẹ̀ òun la máa fi ń ṣe ewédú ilá ìlàsà irú kílè Ọlọ́run bò ní jẹ́ kó kángun sẹ́nìkọ̀ọ̀kan wa.